But mo ke Sheik Farouk oníkìjìbá baba Mufti wọ́n ké ni baba Mufti Ilorin wọ́n ké ni baba wa lọ Sheik Muyideen Ajani Bello baba lọ ẹ wo yẹ wá àsìtọ́ ti ní kalẹ̀ fún Ramadan àṣẹ Ramadan ò ní bá wọn láyé àṣẹ bá kò ní rí 2025 gbogbo wọn ti bá bẹ ṣe láyé baba ni mo máa ń pè gbogbo ayé dẹ̀ jẹ́rìí sí bẹ́ẹ̀ kí wàá lọ wá ní ìdáwà ń ṣe lẹ́ni táwa lè filẹ̀ agbọ́dọ̀ filẹ̀ ni mo ń ṣènáwó lọ́la mo ń ṣènáwó lọ́tùnla nílọrin mo pa gbogbo ẹ̀ tì bàbá wa oníwàásí àgbáyé Sheikh Abdulrahim Abata mo ń gba àmì ẹ̀yẹ lọ́dọ̀ wọn lọ́tùnla Kwara Stadium mo fún mi lámì ẹ̀yẹ lọ́la èmi àtọ́ba olúwo mo láti pa gbogbo ẹ̀ tì ní bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ gbàtẹ́ kọ́ sọ fún mi tẹ́ni kí n máa announce ẹ̀ fáwọn èèyàn kí n máa sọ fáwọn èèyàn. ẹ̀mí mi ò gbé mo wá bọ́ sórí social media mo wá ń wò káàkiri pé àbí bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ àbọ̀ ti post ẹ̀ àbọ̀ ti post ẹ̀. mo pe àfáàsáàkì mo ní àfáàsáàkì á kó lọrin báyìí o ẹ̀yà oya bisimilayi ẹja máa lọ. àwọn nọ́ọ̀sì ọ̀sùn ṣe wàláì bàbá wa lọ o Sheik Muyideen Ajani Bello bàbá lọ o bàbá lọ o bàbá lọ o kọlọmba wa foríjì wọn kọlọmba wa kẹ́ wọn kọlọmba wa ṣekú nísìnyí fún wọn ọlá títóbi Ọlọ́run ọlá agbára Ọlọ́run in fact ṣé ń bẹ yẹn mi lè sọ̀rọ̀ sínú máìkì ń bẹ yẹn mi lè sọ̀rọ̀ sínú wọn ni kí wọ́n sọ̀rọ̀ bẹ́ẹ̀ mi lè sọ̀rọ̀ sínú máìkì bẹ́ẹ̀ no baba no ẹmọ kí n gbọ́ shock bẹ́ẹ̀ ni pé yóò kú rí ìwà dáadáa bàbá jẹ́ kéèyàn gbàgbé pé àbí bàbá máa kú bàbá Saki bàbá ọmọkùnrin ìwà bàbá jẹ́ kéèyàn gbàgbé pé àbí bàbá àmọ́ tí ẹ lè jáde láyé kò sínú èrò èèyàn pé bóyá bí ìfẹ́ wọn kàn kó mọ̀ lọ bẹ́ẹ̀ tí wọn. kọ́nà bá àforíjì wọn àwọn èèyàn wọlé gan gba àwọn èèyàn ni wọ́n wọlé gba tí mo pé èmi àti bàbá yà sí àjọ wà nílé mi òkú wọn sí ni gba tí mo pé MC àjọ wà ní mọ́tò rẹ̀ ni ọ̀dùgbọ́n mọ́tò rẹ̀ gba tí mo ti pé gba tí mo pé pé à bàbá kú ó kọ́kọ́ pa fóònù gba tí mo ké Sheik Farouk oníkìjìbá baba Mufti wọ́n ké ni baba Mufti Ilorin wọ́n ké ni baba dá púpọ̀ tí baba fi jáde láyé baba ò gbowó wá sí lọ́wọ́ ẹnìkan. àwa tó wá kùn wọ́n ní wàásù ní mo fowó lọ́wọ́. kìí ṣe ẹni tó sọ ẹnìkan kọ́mẹ́ǹtì bẹ́ẹ̀ pé òun ò tẹ ẹrù kí bàbá lè kú ẹni tó sọ bẹ́ẹ̀ tiẹ̀ yé àwa náà rú bẹ́ẹ̀ àmọ́ kí gbogbo wa la máa kú but bàbá ìwà bàbá àti dáadáa bàbá jẹ́ kéèyàn gbàgbé pé àbíkú tiẹ̀ máa pa wọ́n. láì ẹni tó kọ́ ẹni yẹn ò ṣe mistake láti kọ́ nǹkan bẹ́ẹ̀
tẹ̀mọ̀ yẹn o lérò lẹ́yìn expect àgbà pé a máa kú but kẹsí pé tó máa yá báyìí mo fẹ́ ṣe ìnáwó kan ní February 1st 2025 tó ń bọ̀ yìí bàbá la fẹ́ pè ẹ wá wo iye wá sí tí bàbá ti ní rẹpẹtẹ fún Ramadan ẹ wo iye wá sí tó ti ní kalẹ̀ fún Ramadan àṣẹ Ramadan ò ní bá wọn lẹ́yìn àṣẹ bàbá ò ní rí 2025. ẹni bá wà lójú ọ̀nà alálàfà Abidas yóò gbà pé nǹkan ṣe wá ó dà kéèyàn má kí wú lọ́dọ̀ wọn bẹ́ẹ̀ kí wọ́n má bàa sọ̀rọ̀ yìí bàbá ní program lọ́la ní Kẹjà ó náà kọ síbẹ̀ yìí bàbá ní program lọ́la ní Kẹjà wọ́n ní wàásí lọ́la ní Kẹjà. You understand? ẹ wòran wallahi he is a role model. àwọn èèyàn wọlé gan. bàbá tí o ṣe wá sí bàbá sọ fún mi lọ́jọ́ kan wàláhì tàlá bàbá ní táwọn bá ṣe kíṣẹ́ẹ̀tì wọ́n sọ fún mi lọ́jọ́ kan wàláhì tàlá wàláhì tàlá wọ́n táwọn bá ṣe kíṣẹ́ẹ̀tì lórí Nàìjíríà táwọn bá bá ìjọba wí tó bá dijọ́ kejì ìjọba dẹ̀ máa fi wá àwọn gáàkiri. wọ́n jọ sọ fún wa ni wàláhì inú pálọ̀ wa yìí náà ti sọ fún wọn jọ náà táwọn bá ṣe wá sí táwọn bá bá ìjọba wí tó bá dijọ́ kejì ìjọba ó dẹ̀ máa fi owó wá àwọn káàkiri àwọn wa sọ fún àwọn ọmọ pé kàmá aláwọ̀ sí látàyè ìjọba ológun. A fearless preacher. Wallahi bàbá tí ò bẹ̀rù ẹnìkan láàyè káàbù láwọn mọ́ta láàyè ni bàbá tí ò kíá pẹ̀lú gbogbo tó ní lọ́wọ́ tá a bá máwọn èèyàn wá sọ́dọ̀ kí bàbá ẹni yìí fẹ́ pè yín wá sí mo ti mú àwọn èèyàn wá sọ́dọ̀ wọn rí kí èsè mẹ́ta tí èsè mẹ́rin bàbá ẹni yìí fẹ́ pè yín wá sí táwọn ènìyàn bá kó jáde kí bàbá ẹ gbà owó epo mọ́tò rè bàbá wa ní owó epo mọ́tò. Ẹ̀mọye epo tí ń bẹ́ẹ̀ ní mọ́tò. ṣe ìwọ ló ṣe wá rí mo fẹ́ wá sọ̀rọ̀ Ọlọ́run kí wá gbowó lọ́wọ́ ẹ̀. kí nìyẹn ti wá táwọn yẹn bá ti wá bàbá wa ní gbowó kò ní gbowó ó wá dijọ́ kan ó wá Amẹ́ríkà wá ẹni yẹn wá ní bàbá yìí ò mà ní bàbá ò ní gbowó kò tẹ́ ẹ bá fẹ́ kí bàbá yìí gba owó tẹ́ mú wáyé ẹ kà sọ fún bàbá pé bàbá owó àdúrà ẹ má lówó epo mọ́tò ẹ fi ṣàdúrà fún mi ẹ má lówó epo mọ́tò ẹ dẹ̀ má sọ wípé owó wá sí ẹ dẹ̀ má lówó òrìṣẹ́ ẹ kàn ní ẹ fi ṣàdúrà fún mi bàbá débẹ̀ lẹ́nu yẹn bá ní bàbá owó àdúrà bàbá ní owó àdúrà àbúrò kínní. báà mo ní agbára kún la owó àdúrà náà pé ní bàbá tó gbà ẹ mọ iye ìgbà tí bàbá wa sẹ́kù tí wọ́n ní kálájí àpáàs kan pè mí kí n pàdé àwọn bí báyìí bí 15 years ago bí 20 years ago wàláhì kó tó di pé níwà síwájú mẹ́ta tẹ́ńkọ̀bọ̀ lẹ́nì àwọn èèyàn máa ń dúró di kíṣẹ́ẹ̀tì mẹ́tọ̀ bàbá tó bá fẹ́ jáde
bí ẹni tí wọ́n ń dúró de wọ́n fẹ́ ka bọ́jẹ̀tì Nàìjíríà ni. lùwàjọ́ bàbá foríjì bàbá o ẹ wá wo mọ́ṣáláṣí skul tí bàbá dálẹ̀ bàbá ìgbowó léwe o bàbá ìgbowó léwe o Alhaji Afọláṣadé Ọpẹ́yẹmí ó ní I am a testimony of what you are saying sir bóyá àwọn náà ti pe bàbá rí tí bàbá òkú lọ́wọ́ wọn. Sọ̀rọ̀ báyìí ìdálómi àfọwọ́nìwá sí mi ò ti ní bẹ́ẹ̀ bá mú 500 wáyé ní jáde kó lé. àwọn náà bá yọ. àtẹ̀tẹ̀ ń gbowó wá sí àtẹ̀tẹ̀ ń gbowó wá sí yóò kàkà lùkù náà báyìí ń jọka kò sí wàhálà ẹ̀ múra sí yóò kàkà lùkù ń jọka jàre. Odùgbò mí ìdíbèrò ó dẹ̀dẹ̀ dí ó dẹ̀dẹ̀ pàmòdà ẹbí tó dẹ̀dẹ̀ dí gbogbo ẹ sọ fún wọn ṣe kọmọṣáláṣí sí ọjọ́ wọ́n ṣe parí bẹ́sẹ̀ àtọ́ bó olúwo wa 2 months. tí wọ́n gẹ́gẹ́ wọ́n ṣe kọmọṣáláṣí wọn Ságbolé wọn. agboolé wọn àti fámìlì àti wọn. wọ́n ṣe ṣí ni wọ́n ṣí ni àwọn èèyàn wa wọ́n ṣe ṣí. àbúrò ọmọ olúwo wa mẹ́ẹ̀. ó kò bá lúwo wa mẹ́yà. ọmọ olúwo wa mẹ́ẹ̀ ọmọ olúwo wa mẹ́ẹ̀ mo rí tí ọmọ olúwo wa mẹ́ẹ̀ àwọn náà kọmọṣáláṣí fúnra ara wọn ságbolé wọn. wọ́n parí gbogbo iṣẹ́ kan tó lọ. Ọlọ́run jọ nínú 2007 ni màmá yìí sọ fún àwọn ṣe nìka ẹ̀ 2007 bàbá dẹ̀ wá ó ní wọn àsíláyé má là ń sọ yìí 17 years. ó ní wọn àsíláyé má là ń sọ yìí àsíláyé má là ń sọ yìí ẹ tó gbé àwa náà dàgbogbo ta nílẹ̀ láti lọ wọ́n náà wà ní kò. àwọn tó wà lẹ́kọ̀ọ́ àwọn tó wà níjẹ̀bú bàbá àti ẹ̀wà pẹ̀lú wọn lọ sójú tó fi kú mi wọ́n wà lọ sójú pẹ̀lú wọn tó fi kú mi. bàbá Yàsín sọ fún mi wípé àwọn ní tíkẹ́ẹ̀tì ẹnìkan péré ló kù látàbújá dísbàdàn lọ́sàn yìí lórí airpeace àwọn ní sáré ẹ lọ́ra àwọn òwú ẹ̀ wọ́n yìí wá conference ní Kaduna pẹ̀lú Lansarudé conference ní Kaduna ọlọ́njọ́ dákú bá foríjì bàbá legend ni bàbá legend nǹkan ṣe wá always speak with truth ìyàwó lórí Aláàfin Ọ̀yọ́ ni wọ́n kọ́mẹ́ǹtì wọ́n ní always speak with truth bẹ́ẹ̀ ni wọ́n ní láìpẹ́ yìí ni àìpẹ́ yìí náà sí mọ́ṣáláṣí yẹn bẹ́ẹ̀ ni wallahi what a great loss to the entire world. bàbá tó máa rólówó tó máa ráwọn ọlọ́ba àwọn ọba tí ó jẹ́ ìjọba tó bá tó wá ráwọn ìjọba lórí ìjókòó eégún bàbá tó wá lé mizali wá bá yín ní ọ́fíìsì ọlọ́mú yín wá bá mi lọ́fíìsì mi mẹ́jọ tí Adúmábí bóyá òun ló kú ni Adúmábí ló kú gbogbo àwọn ọlọ́run Tinubu ti di pírẹsidẹ́ǹtì gbogbo wọn náà wà ń bẹ̀ ó sọ bàbá yẹn sọ ọ̀rẹ́ wa grand chief mamu Ẹ̀pẹ́ níjọ́ tá a fi jẹ oyè lẹ́ẹ̀kan jẹ mamu Ẹ̀pẹ́ bàbá la gbé lọ bàbá sọ lọ́njọ́ nínú àná ẹ̀ bá foríjì bàbá ẹ wò àwọn èèyàn yìí ń ya wọlé ni o àwọn èèyàn ya wọlé ni o bí ó bá ṣe tó ń jẹ́ a máa jẹ́ kí gbogbo everybody gbọ́ bí ètò yẹn bá ṣe ń lọ. Allahu Akbar ẹ ṣé o Ọlọ́run bá wa foríjì bàbá wa o bá wa foríjì wọn o bá wa foríjì wọn o
kò sẹ́ni tó máa gbọ́ kú wọn tí ò ní ṣọ́ọ̀kẹ́ kọ́lọ́ ń jọ kí ọlọ́run bá wa foríjì wọn.